jọjà. Jẹ́ ká jọjà. Èwo ló sì gan? Bìtì mi táyé fẹ́ bá ẹni. Ẹ má bọ̀ bọ̀ ẹ̀wọ̀ ni. Mami. Kí ló ṣẹlẹ̀? Ẹ pẹ̀lú ma. Ṣé ní bọ́ọ̀lù kí ló dé kó tilẹ̀kùn lẹ́yìn? My mother. Wá ní my mother. Usata wash mi my ṣé máa kọ usata wash ni. Wá tó dẹ̀ ṣe my mother. Ṣá pé wọ́n pàǹjà ni. Wá tó ṣe dé time yìí ni. Ẹ ká sọ ma. Má bínú. Ẹ continue. Ẹ kọ́ mi. Face. Ẹ ṣe bẹ́ẹ̀ ń jà lọ́wọ́ ni. Ẹ ṣé o. Continue am here. Ẹ ṣé mọ́mì. By the time tá bá jà tó máa wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Àná máa mú fóònù yẹn fún mi sẹ́. Tí ò bá fẹ́ jẹ́ kó fọwọ́ sẹ́yìn ìka màmá ẹ̀. Kí wọ́n sọ fún wọn pé ẹ pẹ̀lẹ́. Àwọn yòókù àsanjọ́. Bẹ́ẹ̀ ni mo rò. Ó máa mú fóònù yẹn wá sí. Bẹ́ẹ̀ ni mo sọ sẹ́. Change fún ẹ o. Mo ti mami ni ma change fún ẹ o. Àti ìtumọ̀ mọ́mì ti fún wa, ó ti ní ká máa lọ. Mọ́mì ti wọnú iṣẹ́ yẹn. Mọ́mì ti ní ká máa lọ. Bóyá ká sún gbogbo nǹkan tó lè fọ̀. Má pè mí for now. Ṣọlá 1-5. Obìnrin mi ni mo bóbìnrin jà náà. Ó ti jẹ́ níjà 5. Òsìgbọ́, wọ́n ní mo kì í níjà. Mọ́mì understand ọmọ pé ní ọkọ ilé ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n mọ̀ pé fún mi jà. Ọkùnrin yẹn gbọ́dọ̀ ni mo fẹ́ rí tó bá lù mí bọ́jà. Lù mí bá ń tẹ̀ ẹ́ kọ̀ wá ní ìbọn. Ìwọ má bọ̀ ìwọ fi yọ 1-5 fún mi jẹ. O ti ń bọ̀, o ń bọ̀ tó bá dalẹ́ wà máa ṣe bébì. Òun jẹ́ ẹ̀ṣẹ̀ síbi tó máa. Mọ́mì.